rajà kí ọ̀rọ̀ tá a máa sọ kọ́ mọ́ pọ̀lọ́ títí èló lẹ fẹ́ tajà yìí iye báyìí la fẹ́ tà kò bùkátà pé ká wá rojọ́ lọ rẹpẹtẹ lórí ọjà èlò nígbà tó bá jẹ́ pé owó tẹ́yìn náà pé kọ̀ gajara lọ èrè tẹ́ fẹ́ jẹ lórí rẹ̀ kọ̀ pọ̀ pípọ̀ kí ni tá a fẹ́ máa rojọ́ sí kí ni tá a fẹ́ máa rojọ́ sí nígbà tọ́rọ̀ bá ti pọ̀ ìsọkúsọ máa wọ̀ bẹ̀ ẹ rí i pé ní ìgbà tó jẹ́ pé ọ̀dọ́dọ̀ ẹni tí ń tajà ó lè lò lọ́jà yìí wọ́n ní 1,000 náírà ni wọn náà bá sì ná oníṣẹ́ ọgbọgọ́rùn méje wọ́n sì ní ẹ sanwó ó sì wàhálà ń bẹ sanwó kẹ́kọ̀ọ́ ń bẹ yẹsẹ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti wá pè fún ọ ní 1,000 tí wọ́n ná lọ́gọ́rùn méje lẹ́tì wọn á máa rojọ́ ọlọ́lọ́mọ iye èrè tẹ́ ti jẹ báyìí ọlọ́lọ́mọ iye èrè tẹ́ ti jẹ kí wọ́n máa fọlọ́n búra kọ́dà iye tó ọ̀rá kò tó iye tí mo rà táǹbíọ́ àbùkátà gbogbo àlàyé rọ̀ yẹn nígbà tó o bá ti rí pé iye tó fẹ́ ta yẹn ó ti pé ọ ọlọ́run ọba kò forí sí nǹkan tó o bá rí lérè nínú rẹ̀ ni níṣẹ́ ló yẹ kéèyàn jẹ́ ẹni tí ó lẹ́mìí àti ṣe dáadáa sọ́mọlàkejì tí ó sì máa yọ́nú sí èrè díẹ̀ eléyìí tó bá ti bọ́ sí lọ́wọ́ nínú iye tó tajà nítorí pé ti díẹ̀ àti díẹ̀ tó bá kúnra wọn ó ní máa padà di púpọ̀ èèyàn ò lè jẹ́ ẹni tí ń ṣe pẹ̀lẹ́ nínú káràkátà rẹ̀ láwọn àwùjọ ibi tó bá ti jẹ́ pé àwọn èèyàn ò fi ara wọn lọ́rùn balẹ̀ wọn ò fira wọn lára balẹ̀ lórí pé iye tó bá pé kálukú òun náà ní kó máa tajà rẹ̀ kò lè rọrùn fún ẹni tí ń tajà nírú àwùjọ báyìí láti jẹ́ ẹni tí wọ́n máa ṣe pẹ̀lẹ́ pàápàá jùlọ ní ìgbà tí àwọn òṣòwò kọ̀ọ̀kan tó bá jẹ́ pé wọ́n ń dá ẹgbẹ́ lẹ̀ lórúkọ ọrú òwò tí wọ́n ń ṣe yẹn tí wọ́n máa wá pé iye tí wọ́n gbọ́dọ̀ máa ta ọjà fúnra wọn eléyìí tí ẹnìkan nínú wọn tí ò gbọ́dọ̀ takò ẹsẹ bí bóyá wọn ni wọ́n gbà wọn síṣẹ́ àbáwọn ni wọ́n dá wọn lókòwò wọn ní ọjà yìí ó a gbọ́dọ̀ ta níye tó dín sí iye báyìí torí rẹ̀ àwọn ti múlẹ̀ ẹnikẹ́ni tó bá fi lè takò iye tí àwọn fẹnu kò lé lórí ní ilé ẹgbẹ́ yìí báyìí ni kò rí fún irú àwọn àwùjọ burúkú báyìí ọjà ò ní dínwó ń bẹ ọjà ọmọ wọn ń bẹ irú àwọn àwùjọ tó bá ti ń hurú wà pálapàla yẹn ìgbésí ayé ò ní rọrùn níbẹ̀ ìṣòro ńlọbadé lọ́dọ̀ wọn ẹ rí i pé gbogbo nǹkan tẹ́yìn bá ń tà nínú olóyin eléyìí tó ṣe pé kò ṣe tán táwọn èèyàn bá ní bùkátà sí nínú ìgbésí ayé wọn wọ́n máa yẹ̀yìn sílẹ̀ wọ́n máa lọ rà wá nílùú òdì ni torí pé kíni tí wọ́n bá ṣírò iye táwọn ò fi wọkọ̀ lọ lùú òdì àti iye táwọn ò fi wọkọ̀ padà àti iye táwọn ọ̀nà láti fi kó ọjà táwọn bá rà nílùú òdì ẹ rí i pé gbogbo iye tí owó wọn padà já sí kò ní tó iye tẹ̀yìn fẹ́ tà fún wọn nínú ìlú yín nígbà táwọn yẹn bá ti ṣe bẹ́ẹ̀ ìfàsẹ́yìn ọmọ bá yín ìlọsíwájú ò ní bá yín nínú káràkátà yín ẹ wá yakú rẹ tẹ̀ sójú kan náà ojú kan náà lẹ́wà bí 100 ọdún bí 1000 ọdún ẹ ní nílọsíwájú bí ti wùlé ó kéré mà torí ẹgbẹ́ òfò ẹgbẹ́ àdánù wọ́n lè ṣèpàdé lórí irú pé yìí báyìí la gbọ́dọ̀ máa taru irú lásán kí ni wọ́n ti ṣerú tírú ọba ṣe fi sọ́bẹ̀ wọ́n fi nǹkan mìíràn sí i wọ́n lè ṣe ìpàdé lórí ewébẹ̀ pé ewé dúró ìdí kọ̀ọ̀kan rẹ̀ yìí báyìí la gbọ́dọ̀ máa ta ẹ̀ńbásì ta ní iye tó kéré sí báyìí ni ó rí fún láwọn ìlú tí wọ́n ti gbọ́ lọ́wọ́n bá gbọ́ tó ẹ gbà wọn wà pálapàla rádaràda ló kún ọwọ́ wọn nígbà táwọn èèyàn bá ń ṣe báyẹn ìlọsíwájú sì lè bá yín síbẹ̀ ni kò mọ́wó kún ọ lọ ra nǹkan wọn bomi ni ẹ sì máa wò wọ́n ràn wọ́n máa kó wọlé ayé ra lọ́dọ̀ wa níbo la ṣe fẹ́ ra lọ́dọ̀ yín ẹ̀yin tó jẹ́ pé ẹ mú kàmákàràkátà àánú kọ́bù sí lọ́kàn yín torí ẹgbẹ́ àdánù ẹgbẹ́ òfò báwo wá lẹ́yìn ó ṣe jẹ́ ni tó ṣe pé ó ń ṣe pẹ̀lẹ́ tí àdúrà Nabi Muhammad sallallahu alayhi wa sallam tó fi ṣẹlẹ̀ lórí pé kọ́ lọ́wọ́ bọ́ kẹ pẹ̀lú àwọn ẹgbẹ́ àdánù torí ẹ kò lè ṣe é ṣe o láwùjọ bí tí wọ́n bá ti gbọ́ lọ́wọ́ bá gbọ́ àwùjọ bí tó jẹ́ pé wọ́n ti dájú burúkú tí wọ́n gbọ́ lọ́wọ́ tí wọ́n níbẹ̀rù rẹ̀ kò lè ṣe é ṣe kárí pé àwọn èèyàn wọn máa ṣe pẹ̀lẹ́ nínú káràkátà wọn torí ti ilé ẹgbẹ́ pè fún iná lọ gbọ́dọ̀ sí gbọ́dọ̀ tá a bá rẹ́ nìkan tó bá dínwó ọjà sí iye tí wọ́n sọ nípàdé òfò yẹn pé káwọn máa ta onótú máa tẹ̀ mọ́ létí dákun mẹ́jẹ nìkan kọ́ mọ̀ pọ́dọ̀ mi ló ti rà báyò mẹ́jẹ wọn gbọ́ toró náà ti mọ̀ pípé òfò kò lè mú òun tẹ́lẹ̀ náà ìbájẹ́pọ̀ gbàgbọ́ kó lè mú òun àtà fún ọ lẹ́dínwó sàmà wọn ní ìṣèlú ń dàlú gbogbo àwọn ìṣèlú burúkú ìṣèlú rádaràda ìṣèlú pálapàla tí ò wúlò yun kò lè jẹ́ ìlú ọlọ́wájú ìlú ọkàn wà lójú kan náà ni ìlú mi ó ti wà láyé kìí ṣe 100 ọdún 5
ẹ lè kálí 100 rẹ̀ káti ẹ̀ pé l100 kan ọdún wọ́n ń kọ́ ilé 100 ẹ lè kálí 105 bẹ́ẹ̀ ọ̀pọ̀ láwùjọ Yorùbá wa yìí kí ló dé tí ọ̀ lọ wájú ṣé báwọn wà rádaràda náà ni ńgbà tó máa ń tẹ̀yìn ń pe iye tó gbọ́dọ̀ máa tajà fún tí ó bá sì ti ta tó bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ ta kọ́kàn wà lọ́dọ̀ rẹ̀ ni ntí máa expire gbogbo ó fi bàjẹ́ máa ń gbá gbogbo ètò lè di kéèkì máa lọ́wọ́ àti kéèkì máa ń gbá wọ́n wá di pé ó kó gbálé ọba sáko ń lù wọ́n bá sá lọ sílùú òdì báyàlẹ̀ yíbò lọ sá lọ ó délẹ̀ yíbò kò sí tọ́kan yíbò iye tọ́jà bá gbà ní kọ́dà ń gbà mí ó lè ta lẹ́dínwó sí iye tọ́ra pàtó pé ti tajà tójọ́ mẹ́ta sékébi ọ̀pá ni pàtó àwọn gbọ́n ìwọ́tọ̀ ta bẹ́ẹ̀ iná lọ́ọ́ padà rí ta nílọ́pọ̀ 10 lọ́la tọ́lá láàánú lọ́lọ́run ẹnì kò sí ti ń sọ́ra wọn lọ́wọ́ ti ń sọ́ra wọn lẹ́sẹ̀ ń bẹ̀ yẹn yàtọ̀ sáwùjọ Yorùbá gbogbo nǹkan ló ṣòro rà búrẹ́dì gan bábá lè lọ́ọ́ máa ra wá lómi wọ́n lọ́ọ́ ra wá lómi ńgbà tó jẹ́ pé ẹgbẹ́ òfò ẹgbẹ́ àdánù yìí náà ni wọ́n máa pe àpèpè iye ọjà fáwọn èèyàn ni ọ gbọ́dọ̀ ta níye tó dín sí àfi kó rí fún ọ báyìí àwọn elépè bóòlù ṣe wá fẹ́ jẹ́ ẹni tí ń ṣe pẹ̀lẹ́ àdúrà tánàbí ṣe yìí yọ wọ ẹni tí ó mú tì láwùjọ ibi tí wọ́n bá ti yàkà toró ní lè dín ọjà rẹ̀ tó o bá dín wọ́n dẹ̀yẹ sí ọ gbogbo wọn pátá ọmọ wọnà láti lé ọkọ lọ́jà nítorí pé àìfẹ́ kí ọmọ làkejì ọ̀gá ìní máa bí wa ẹgbẹ́ òfò wọ̀nyẹn ẹ dákun tó rọlọ mo rí pé mo ti jèrè wàzówàzó lórí ọjà yìí wọ́n sì fẹ́ rẹ gbẹ̀rún ṣeré ni tó bá ṣírò wàzówàzó lọ́nà ẹgbẹ̀rún sọ́wọ́ kékeré ni ó ti rí 500 náírà àwọn asọ̀pọ̀ gbọ́dọ̀ ta àfi ká jọ fọwọ́ lẹ́rán ká máa wòrán ó díjọ́ ta bá tó rẹ́ni tí ó ra ń yé ta wípé ká máa ta ńgbọ́ jẹ́ pọ́ mọ́ ọ̀dọ́ yín làwọn èèyàn ti ń rajà subhanallah alazim pọ̀lọpọ̀ fi wá ń sánlé wọ́n ń sápò láwọn ilẹ̀ Yorùbá yìí ẹbí ọmọ ìyá yín ti ń tajà nídàálẹ̀ síbẹ̀ yìí ṣe ń ṣeun làwọn ń ṣe lọ́run tí wọ́n fi ń rí ṣe àwọn ò ṣe bẹ́ẹ̀ làwọn fi ní lọ síwájú yọọ ma kọ́lé mọ́lé lọ ni yọọ ma ralẹ̀ mọ́lẹ̀ ọba wálé ń bì ó lé bọ́lé ni wọ́n lè kọ́kọ́ máa lé kápọ̀ ọ̀wẹ́gbẹ́ ẹgbẹ́ àdánù ọ̀fẹ́ tẹ̀fọ́ ọ̀wẹ́gbẹ́ ẹlẹ́fọ̀ ọgbà torí tọ́lọ́ wọ́n máa lé ká ni lílé kàǹgàn wọ́n ti kọ́kọ́ bowó jẹ́ máa lọ́wọ́ subhanallahil azim bóòlù yẹn ṣe fẹ́ jẹ́ni tí ó láǹfààní irú àdúrà bẹ́ẹ̀ nígbà tí àwùjọ ọba fi àǹfààní lẹ̀ fẹ́yàn láti jẹ́ni tí ó láàánú àwọn tó bá sì láàánú lọ́lọ́wọ́ bá máa ń kẹ́ ẹlòmíín ní bùkátà sọ́jà tó fẹ́ rà lọ́dọ̀ yín rárá so ìdí tó gùn fi pọ̀ ń gbèsè ayé Yorùbá ara rẹ nú kí la fẹ́ fògùn àdánù sí mọ̀ ń ta búrẹ́dì ṣe bùkátà ògùn wọ́n ní wọ́n fẹ́ sanwó fún ó ní ẹmọ owó wa ọwọ́ anáwó òsì kí ló dé wọ́n ní tí wọ́n dá fún ilé òsànù pé bí ọba jẹ́wọ́ òsì ni ó fi gbowó òkùtọ́ ọba ẹgbọ́n kan so àti múlẹ̀ ayé lélẹ̀ jù a sì fi lówó tó ẹgbẹ́ à ń bọ̀sibọ́sí pa níjọ ẹgbẹ́ lọ kí wọ́n á ní tá à ń fi ń sàǹfààní ju pé èlé pọ̀ láwùjọ wa lọ èlé ti pọ̀ jù láwùjọ Yorùbá yìí ẹ jẹ́ ká dẹwọ́ rẹ̀ kí sẹ̀mí ó lè bá a rọrùn àwọn ọmọ ń bọ̀ lẹ́yìn tí ó bá yẹ pé rú rádaràda yìí làwọn náà wá bá ń lẹ̀ yóò lè jù bẹ́ẹ̀ lọ tọrọ gbọ́ burúkú ń bẹ lórí àwọn ọmọ ju tàwọn bàbá lọ báyìí digital life láwa yìí sọ ẹ̀yẹn tètè náwó kọ́ rọrùn torí káwọn ọmọ lè bá a máa gbàgbèsè ayé tó rọrùn lọ. anabi sallallahu alayhi wa sallam ó tún ní ọlọ́wọ́n ọba kọ́kẹ́ ẹni tí máa ṣe pẹ̀lẹ́ níbi kárajà ẹ dákun àlùbọ́sà la fẹ́ rà ẹ wá dọ́jà ẹ wá wò pé àwọn àlùbọ́sà yìí báyìí àwọn abala rẹ̀ ti dínkù àlùbọ́sà tí mo gbé lọ yìí ó dàbí ìgbà tí ẹ ti ká abala méjì kó ń bẹ̀ ẹ dákun torí tọ̀lọ̀ àlùbọ́sà ó ṣe di abala mélòó ni wọ́n mọ̀ tọ́lọ̀ ń dá sára àlùbọ́sà tó ń fi wò kó wọ́n ti ká abala méjì kó dákun bàbá nira kọ́ra bàbá nira kókó ń bẹ́ẹ̀ ó mú tòmátò lọ́wọ́ àwọn ń yẹ tòmátò wò wá ní ṣé wọn ti gún eléyìí lábẹ́rẹ́ báyìí
sẹ́wọ̀n kó àwọn ọ̀rọ̀ kan wà lórí social media báyìí wọ́n ní ẹ ṣọ́ra fún tòmátò gbogbo ẹ̀ wọ́n ń gún lábẹ́rẹ́ ẹ lápẹ̀ mọ́ àwọn mùsíbà ọmọ agún tòmátò lábẹ́rẹ́ bó bá yẹ pé ẹ̀yìnkùlé rẹ lọ bá dáko tòmátò sí tọ́lọ̀ wa ní kó rí apẹ̀rẹ̀ 5 kó ẹ dákunjó ló tó gún apẹ̀rẹ̀ 5 tòmátò lábẹ́rẹ́ tán oògùn tó máa rọ sínú gan bó ló ti ṣe pọ̀ tó lọ́dọ̀ rẹ̀ bó ṣe gan máa lé lọ fẹ́ máa rọ sínú òní máa yí tọ́ ná àwọn ń pariwo láàrin ìjà pé ẹ ṣọ́ra fún tòmátò wọ́n ní wọ́n ń kún lábẹ́rẹ́ mórí abẹ́rẹ́ rọ̀wọ̀ tòmátò èjábọ́ nú èpè nǹkan egun la èèyàn mélòó ló ti jẹ́ tó kú bákan náà ó fẹ́ ra sọ Kampala ọwọ́ à ń fọwọ́ bo létí báyìí pé ṣé yóò bó àbí òní bó àṣà ìmọ̀ pé Kampala máa bó yóò bó náà ni ebo orí ọ̀nà ibi tí ń ta gíní dàmọ́ sílẹ̀ tó ọ lọ fẹ́ kí Kampala ni wọ́n fẹ́ rà wọ́n ni yóò bó àbí òní bó torí jọba bó wọn ní ra o wọn fẹ́ ká máa fowó ṣòfò la ilaha illallah ọwọ́ akókú tàbáwọn ẹni tí ń tajà so Islam ọ̀fẹ́ ó ti nájà wọ́n á ní ẹ̀san 1,700 náírà ìgbà táwọn dá 1,000 lé wọ́n á ní kẹ́ ẹ sanwó wọ́n á ní ṣé ọgbà 1,400 wọ́n fún Ọlọ́run ní ló fi sọ 1,700 ebi wọ alára náà lọ gbọ́ etí rẹ̀ náà ló fi gbọ́ wọ́n ní 1,000 kan ìwọ ní 1,700 àwọn wá ní ẹ sanwó ìwọ wá ní tí ọgbọ 1,400 ha àròrò burúkú Islam ọ̀farama kìí ṣe irú rẹ̀ wọ́n ṣàdúrà yẹn fún ṣé mo ti fojú wo dáadáa pé tí mo bá ra ń yẹ báyìí ó pè mí ẹni tó sì fẹ́ ta náà ti fojú wo pé tèmi náà bá ta ń yẹ yun ó pè mí náà kí wàá ní kó tún máa padà sẹ́yìn sí gbogbo àjọ rẹ̀ yìnyín ìwà tó fi ní bọ́ sínú pọ́lọ̀ wọn bá kẹ́ ọ ni torí pọ́lọ̀ ń ṣe káràkátà kẹ́ni tí ó ra ò lè ṣàǹfààní kẹ́ni tí ó ta ò lè ṣàǹfààní bẹ́yìn bá lẹ́mìí pé ọjà tí mo fẹ́ ra mo fẹ́ nánàkúnà kó tà fún mi lọ́nà tí òfin ní jèrè kọ́bọ̀ èèyàn burúkú ni Islam ò gbà bẹ́ẹ̀ ẹ mọ̀ pé ẹni tí ń tajà náà ẹlòmíì inú òrùn ni tí ń tà yọ padà fàbọ̀ sórí àlàáfíà rẹ̀ ẹni tí ń tajà tẹ́ rí yẹn ọlọ́mọ tó náà ti ń tọ́ olówó létí ọ̀sán ó níyàwó tí ń bọ́ gbogbo àwọn eléyìí èèpẹ̀ kọ́ ni wọ́n máa fi bọ́ wọn inú èrè tó náà bá ń jẹ ní òfin máa ṣe léyìí àwọn èèyàn wà fúnra wọn ni tí wọ́n bá wà tó jẹ́ pé ọ̀lẹ́mìí kó wúlò fọmọlàkejì èèyàn burúkú nù pàtó ti ná tí wọ́n á ní kó sanwó tí wọ́n rí pé kò pé ọkọ rà bẹ́ẹ̀ wọ́n á máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ọkàn rọra sísẹ̀ kó ń bẹ̀ ni wọ́n tún wá padà sẹ́yìn mọ́ má nànàkúnà má wá síbòmí torí ẹ̀ ń bẹ́nu yí pé èèyàn jẹ́ ẹni tó ṣe pé yọ bọ́ sábẹ́ pọ́lọ́wọ́n bọ́ kẹ́ kíyàn ọmọ jẹ́ ẹni tó ṣe pé ńgbà tó ọba nájà ọmọ wa bọ jàjẹ́ fọlọ́jà àbọ̀ ọmọ yiri rẹ̀ wò lẹ́ẹ̀mẹ́wàá lẹ́yìn tó ti mọ̀ pé nǹkan yẹn dá ọmọ bẹnu àtẹ́lù wọ́n sọ pé kí ni ọ̀rẹ́ mi kan rà kánjọ́ ni wọ́n fọ́lẹ̀ kan náà ni wọ́n bàjẹ́ ni tí ó sì rí bẹ́ẹ̀ so ká bẹ̀rù ọlọ́run ọba ẹlẹ́dàá ọ ẹlẹ́kẹta òun náà ni ọlọ́run ọba kọ́kẹ́ ẹnjọ́ pé tó bá wá sin gbèsè ìmà ṣe pẹ̀lẹ́ ẹ rí i pé nínú gbèsè ayé gbogbo wa pátá tẹ rí ọba lówó ọba àmà lówó gbogbo wa la ní gbèsè kan lọ́rùn lọ́nà kan àbọ̀nà mi ẹ rí i pé ní ìsìtì yẹn bá yálégbé lọ́dọ̀ onílé yóò sanwó lé fún a sì ti jọ sọ wípé ńgbà tó ṣùgbọ́n ìbá ti bẹ̀rẹ̀ nú ọdún iná là máa sanwó ṣé gbogbo ìgbà náà là máa rí i pé ni kì í ṣe gbogbo ìgbà torí pé nǹkan lè rọ afẹ́rí lọ́wọ́ rẹ lọ́dún míì ó rí pọ́ wáwáwí ọ ṣàròyé àwáwí àtàròyé yẹn ìwọ tó o fẹ́ sin owó lọ́dọ̀ rẹ̀ ọmọ fàánú gbọ́ ọmọ fàánú gbà á nítorí tó o bá yọwọ́ àánú kúrò nínú ọ̀rọ̀ rẹ ọ dá yẹ̀yẹ́ rẹ lẹ̀ gbàtẹ́ tó bá bọ́ ọ máa ṣe kí ló mú yín ránṣẹ́ palákàrà ṣé mo sọ pé mo gbélé fisabilillahi lẹ́ni abiru kí ló ń bá mi sọ ṣì ọ̀rọ̀ ọ wàá sọ títí ó fi tẹ́ḿbẹ́lú rẹ̀ lójú ìyàwó rẹ̀ ó fi tẹ́ lójú àwọn ọmọ rẹ̀ ó fi tẹ́ lójú àwọn alábàágbé rẹ̀ kò ní lè gbẹ́sẹ̀ mọ́ ládùúgbò
ó sinwó lọ́nà tó dáa o èèyàn jẹ́ olówó ọmọ bó ṣe lè lọ bá ìwọ kan ohun kan tó fi sìn lọ́nà tó dáa ọ pa gbogbo eléyàn tì ó ní ìsìn lówó yẹn àfi tó bá wà láàrin àwọn èèyàn yọ ọmọ òun náà yọ ọmọ wọn ẹkùjọ mẹ́ta ó tiẹ̀ ti pẹ́ tí mo ti rí yín ẹnìkan gba ẹ dákútẹ́ bá sọ̀rọ̀ tó mo fẹ́ rí yín òun wá kékeré ta ni wọ́n ti ẹ̀ rí òun ìwọ ń gbèsè la ilaha illallah gbogbo wọn bá ń wòra lọ́ba dẹni tí wọ́n ń yẹ sí òun ń gbọ́ lọ sanwó mi mo ti ń wọ́ ọ ti pẹ́ ọlọ́run ló ní kí n rí ọ lónìí ó lè ẹ dákun ń gbèsè ṣètò lólè so ẹ rí i pé tó bá ṣe yábalẹ̀ wájú àwọn èèyàn báwọn gbogbo ẹni tó lòun fẹ́ rí tó bá sọ̀rọ̀ táwọn ó tulẹ̀ àṣeyàn rádaràda tiẹ̀ ní subhanallah ẹ dákun owó lọ jọ kí ló dé tó fẹ́ da yìí rẹ̀ nù owó lọ jọ kí ló dé tó fẹ́ sọ di mẹ́ta ìpín ní lójú gbogbo èèyàn kí ló dé tó fẹ́ máa tàbùkù rẹ̀ sanwó mi ó ṣe láti kọ́ ọ máa bú sanwó mi ó ṣe di kọ́ ọ máa pè lóríkì tí bàbá rẹ̀ ọ̀sọ́ gbogbo àwọn wa Islam ọ̀fẹ́ o èèyàn sọ fún wa pé ẹ dákun ẹ ṣe sùúrù fún mi pẹ̀lú ògo Ọlọ́run máa ń sanwó yẹn owó kan àtẹ̀mí náà retí tí ó bá fi tó gbà báyìí owó yẹn ó ti tẹ̀yìn lọ́wọ́ ẹ̀yìn rẹ̀ lọ́wọ́ amúwe kóòtù wa wọ́n á sáàbù rẹ̀ ń wé kóòtù pé wọ́n pè yín lẹ́jọ́ pé tó bá di lọ́tùnla kẹ́ bá wọn ní magistrate court mo ti ní màá san owó yìí ẹ̀yin tí mo ní màá san láìpẹ́ lẹ́tún wá lọ. la ilaha illallah